Alopecia. Àrùn yìí ní í ṣe pẹ̀lú pípàdánù irun ara ẹni. Ó lè jẹ́ irun orí tàbí àwọn irun ẹ̀yà ara mìíràn. Àmọ́ kò sẹ́ni tárùn yìí ò lè mú. Ẹ má jẹ́ a tanra wa. Ó kàn jẹ́ pé ó mú ọkùnrin ju obìnrin lọ, tó sì ń jẹ́ kí ọkùnrin míì kó pá lórí. A lè ní nǹkan ẹyọ kan péré báyìí ló ń fa àrùn yìí. Àmọ́ lára ohun tí wọ́n ló lè fà á ni nutritional deficiency, stress, aging, menopause, depression, hair care, hairstyle. Tí a bá tún ń tọ́jú àwọn àìsàn kọ̀ọ̀kan bíi cancer, jẹjẹrẹ, tí a bá ń ṣe chemotherapy lọ́wọ́, a rí i pé ẹni tó bá ń ṣe chemotherapy lọ́wọ́, irun ẹ̀ á máa já, ó ń pàdánù àwọn irun kọ̀ọ̀kan. Ohun tó ń ṣe lọ́wọ́ ló ń jẹ́ kó máa pàdánù àwọn irun ẹ̀. Àmọ́ kí ni oògùn ẹ̀? Èmi ò mọ̀ o. Àfi tẹ́ ẹ bá dé ilé ìwòsàn, tẹ́ ẹ lọ yọjú sí àwọn dermatologist, àwọn dókítà tó ní ṣe pẹ̀lú ìtọ́jú àrùn àwọ̀ ara ẹni. Àwọn ló máa lè sọ fún yín ìdí tí irun yín fi ń já ìjákùjá. Kò sí bí irun wa ò ṣe ní já, àmọ́ tó bá ti ń já jù, ẹ jẹ́ ká máa fura. Báwo ni a ṣe lè dojúkọ tí ẹ bá ti délé ìwòsàn? Wọ́n á sọ fún yín nǹkan tẹ́ máa ṣe, bóyá ẹ máa ṣe iṣẹ́ abẹ ni, bóyá ẹ máa gé irun yín pátápátá ni, kí wọ́n lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Bó sì jẹ́ ẹ máa gba abẹ́rẹ́, ẹ máa lògùn, dókítà ló lè sọ. Àwọn nǹkan míì tẹ́ tún lè ṣe yàtọ̀ sí òògùn lílò, òun ni pé lẹ́yìn tí wọ́n bá ti sọ nǹkan tẹ́ máa ṣe fún yín, ẹ máa bẹ̀rẹ̀ therapy bíi LLLT therapy, PRP therapy. Ẹ lè máa fi àdí àgbọn pa, rosemary oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àrùn yìí ó tún lágbára jura wọn lọ. Ẹlòmíì iwájú irun ẹ̀ nìkan ló máa já. Ẹlòmíì á kàn rí pé gbogbo irun òun ó ṣàdédé fò lọ ni, ẹni tí ò lákíyèsí nìyẹn. Ẹlòmíì dẹ̀ ní ó sábà wọ́pọ̀ ní ọ̀dọ̀ àwọn ọmọdé, èyí tí mo fẹ́ sọ yìí. Ẹ máa rí bí òṣùpá báyìí lórí wọn, ibẹ̀ yóò rí roboto, yóò funfun, irun púpọ̀ ò ní sí ńbẹ̀. Àwọn ìyún wọ́n lè wù padà tí a bá tọ́jú wọn dáadáa. Àwọn nǹkan tá a fi ń tọ́jú irun wa náà ó ṣe pàtàkì o. Ohun mo ṣe ní kẹ́ ẹ kàn sí BB Naturals láti ra ojúlówó ohun tí ẹ lè fi ṣerun, tí ò ní ba irun yín jẹ́, tí ò ní jẹ́ kí irun yín já, tí ó sì fún irun yín ní àlàáfíà tó péye lówó pọ́kú. Ẹ kàn sí wọn lónìí. Ẹ kú kalẹ̀. Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílí, onílù.